sílẹ̀ fèrèsé ọ̀run àárọ̀ àwọn angẹ́lì láti ọ̀run wá tó létí láti wá sórí alẹ́ fún mi jésù gbọ́ ọdún tó ń wú ọ̀dọ̀ yìí tó ní ìṣe rẹ̀ orí bó ṣe múnà àwọn èèyàn dùn àwọn àdẹ̀ máa rẹ́rìn ẹlòmí tínú ń bí tẹ́lẹ̀ tó wákàlẹ̀ àdẹ̀ rẹ̀ olú ọmọ yìí fọ́nìṣà ìyẹn ni pé ní àkókò yẹn gbogbo ọlọ́run lù ẹ̀ fún bẹ́ẹ̀ rí tó bá rí bẹ́ẹ̀ mo ní olóore kan ṣoṣo kan ṣoṣo èyí tí ọlọ́run máa lò fún ẹ tó máa gbàgbé ìṣe àti ẹ̀mí mímọ́ ọlọ́run jésù kí ọdún yìí tó parí ọ̀run kò fàlẹ́ ẹ lọ́wọ́ ṣùgbọ́n o rí ara ń gẹ̀lì wá láti súre fún dánúẹ̀lì tó tó bá rí bẹ́ẹ̀ áńgẹ́lì ọlọ́run á láì kó súre fún ẹ àmì ìdọ́rí ọ̀rẹ́ gbà jáde nínú orin yìí nǹkan tí mo rántí ó ní jẹ́ kí gbogbo ènìyàn kó ṣàánú mi o jẹ́ kí gbogbo àgbáyé kó ṣàánú rẹ o áńgẹ́lì mẹ́ta wọ́n ta jésù lọ́rẹ́ o ènìyàn mẹ́ta wọ́n ta jésù ẹni ọlọ́run pé tí wọ́n dùnú jẹ́ kí àwọn ènìyàn wọ́n ṣàánú mi o mega nana máa ń ṣe bí wọn bọ lọnà ó ọjọ máa fi ṣọ. mo fi máa sọ nǹkan angẹ́lì kan wà màlẹ́kà kan wà a máa ń pè ní jàkóra. ẹ̀fùlìfùlì hàn lóòbì àṣàlìfùlì máa ń rẹ̀ka bàbá ìrìnmìíràn ẹ̀bùrà káàbì bàbá tó fúnra fún mi òkun ọlọ́run máa mọ́ ò bá dún ó bẹ́ẹ̀ láàrin wa ọlọ́run ẹ̀sìn táìwọ̀ ìpè tó dájú. Ẹ̀fùlìfùlì hàn lóòbì oníkì sọ pé bàbá máa jẹ káyé mi kò rò bitanes ó dá bàbá máa jẹ káyé mi kò rò apọ́sù tí ó ní bẹ́ ewúrọ̀ bá kọ̀rọ̀ òun padà dire ni òwúrọ̀ mi ò bá dá kọ́sàn-án àtàlẹ́ mi kò dá ọlọ́run màmá ò bá dùn wá fi mí dára ire bàbá máa jẹ káyé mi kò rò. Ẹ̀fùlìfùlì hàn lóòbì eléyìí wọ́n ní tí ìmọ̀lẹ̀ bá dé òkú máa pa yìí mọ̀lìkì ọlọ́run bàbá mi fi kọrin. Ogo ìmọ̀lẹ̀ wọ́n ní mi lọ ogo ìmọ̀lẹ̀ wọ́n ní mi lọ ọlọ́run mo ṣe ṣàánú ayé mi à ogo ìmọ̀lẹ̀ wọ́n ọlọ́run bí lóhùn mi ò sọ́fà ṣàánú mi o ogo ìmọ̀lẹ̀ wọ́n ọlọ́run màmá ò gbádùn taiwo ẹ̀fùlìfùlì hàn lóòbì ẹ̀mílà ẹ̀bùrà káàbì ogo ìmọ̀lẹ̀ wọ́n rún mi lọ ogo ìmọ̀lẹ̀ wọ́n rún mi lọ ẹ̀mí bẹ́ẹ̀ lára mi ẹ̀bá tẹ̀sí mi mú kírẹ́dìtà láti mo fẹ́ ọlọ́run délé ògún nípa ẹ̀ jẹ́nẹ́sì ẹ̀fùlìfùlì hàn lóòbì ọlọ́run ẹ̀sítà abímbọ́lẹ̀ ẹ̀jẹ̀ yìí ẹ̀mílà ẹ̀bùrà káàbì ogo ìmọ̀lẹ̀ wọ́n rún mi lọ sísọ fún mi ó ní ọmọ ìta ló ń sorí ire bàbá wa jésù kristi ọmọ ìta ni wọn bí jésù wọn ní ẹgbẹ lọ síta nílùú mi ọmọ ìta ni bàbá wa abrahamu ọmọ ìta ni ṣe ti gbọ́ nípa bàbá wa joseph rí iṣẹ́ ọmọ ìta ni bílẹ̀wù mi ọ̀ṣọ́fà ọmọ ìta ni wòlíì genesis wọn sọ ó ní kí n sọ pé bàbá máa ń jẹ káyé mo ní ọlọ́run délé ogun di pẹ́ wá ṣe mí ìrọ̀mọ́ta káyé mi máa bàtà bàbá má ṣe mí lọ́mọ nílé tó gbé nínú ilé ṣeré wọ́n ní dáàdì táwọn ọmọ bá ti dé ẹ bá wàá sílẹ̀kùn tẹ fún ọlọ́jẹ sọ pé ń jà tó ń bá wáyọ tẹ dájọ pariwo jà inú ilé lọmọ nílé ti ń ṣe ayé tẹkùn nílé jà ìtàdẹ náà fi ń ṣe èèyàn lóore fún wọn ní orí ìrìn ni oore wà ó yá ọlọ́run délé ogun di pẹ́ wá ṣe mí ìrọ̀mọ́ta ọlọ́run màmá ò bá dùn wá ṣe mí ìrọ̀mọ́ta káyé mi máa bá ta bàbá wá ṣe mí lọ́mọ nílé tó gbé nínú ilé ọlọ́run wá gbé mi síta o gógó mi kò rè ta. Àbínímọ̀nà gbé mi jágbàgbà. Àbínímọ̀nà gbé mi jágbàgbà. Ọlọ́run jèrè máa wò mí jágbàgbà. Bàbá mi ò. Àbínímọ̀nà gbé mi jágbàgbà. Ọlọ́run jù ó bá dùn náà ò dẹ̀ mú mi jágbàgbà. Àbínímọ̀nà. Ojo ẹja ọlọrọ mi ẹja ẹja ọlọrọ
mi o ta re lo ai le de na olorun mi e si ma se e si ma te da ai soro jade ase tele ti bo se ma ri ni e ami ko le pada won e mole a roja ko to wi bo ma wa ani ka re anugba ko si be ko yi pada olorun pe fa se si ami jesus christ amen.